a ti fẹ́ jáde báyìí ní ìpínlẹ̀ Kwara State. A bẹ̀rẹ̀ ní ìlú Àjàṣẹ́, ìlú Àjàṣẹ́ Èkó, Kwara State ní Ìfẹ́lódún local government. Jí o sì wà nínú Kwara. Ẹlẹ́kùn, bàbá wa Ẹlẹ́kùn rẹ̀. Kílẹ̀ orí tẹ́ mọ̀ kọ́, àwa ò fẹ́ o, àwa ò gbà o, àwa ò fẹ́ kidnap nílẹ̀ wa mọ́. Àwa ò fẹ́ o, àwa ò gbà o, àwa ò fẹ́ kidnapper nílẹ̀ wa mọ́. Àwa ò fẹ́ o, àwa ò gbà o.